Saheed Osupa ni gbolohun o fi gbolohun si o fi ogede wonu e o ore aje ora ni soja paru o po mo ri ni soja ori omo tebe le je bi mi te mo do gun ma boye iya mi se po ni mo ro le se ti gbolohun baba mi se wo je mo do lo ju wa ke o po be je no fi dase mi ile je ti ma nbolu ma kin korikodo ti ru mi ni jojo kabesi emi akere ma se yan je o da mi loju mu se lu pa je baba sha mo ke si gbolohun mi dada sha mo ke si gbolohun dada o ori ta wa mu wa ayo ko mo fo ori ojo la mu aye ayo ko mo fo ba si ori olokiki ayo ko mo fo ba ori loba loba ayo ko mo fo ori loye loye ayo ko mo fo ori teyin mu aye ayo ko mo fo ase ba ke o ba kabesi baye ba njaye baye ba njaye si de la rosi ma be baye ba njaye baye ba njaye si de la rosi ba ke o supa oni oni rode ani de shakari rode ibara nje o ti ti le o se ma be baye ba njaye Baba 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 come so good, yeah, Baba ori mi ma je ise jila ijila awaye o ori mi ma je ise ijila awaye ijima ma re olokun da ijila awaye
Oh, I'm a boko, shame one day. I am a kay, Baba kaya mama benga kaya mama benga atoya atoya bakyo Baba, o ma gbare o. Awon gbolohun eyen lagbara. Ori ta meta gba salaru de lo lale yo. Ah, please. Won jade ju won ma jade lale ise. Ibi ti oju gan, ibi ti oju mo ti mo wa gangan ni e, awon agba. Awon iya mi e alaka apaka. Aru gba so ma ba. Awon lataka, olaraka, olatikakara pada. Awon logo dori mo ti mo ri oloja me idilogun. Awon oluyaro kikigbo kirikiri ndao ndadagiri awon ndagiri tin da mo lepo se kon bakyo akwaja abojumere akwaja abojumere akwaja abojumejo akwaja abojumejo akwaja abojumere dilogun akwaja abojumere dilogun oro ya o se mu sere olodomo oro ya o se mu sere olodomo iyanu ya mi o ni gbogbo aye wa gbogbo eni ba kon dunu e olodaya Baba, or I show you that I don't know. I want to my dad and I hear it. Can it have your Chitiwa? Eh? I share.
o ma pe ranse n to ba wu en ni wa fi se o le ran lo bi to wu en o le ran lo loyinbo o le ran lo bi o le ran lo nu e bi to ba wu en mo ma ran lo ida ise aje a ma ba e o abe la ran abe lo ase ase gogura yo ni lu fo se ase ojo bi e yi gbo gba won to n be sami to n sase si adura aje oni won ase ibi ti e gagiri ade to ma nlo ibi ti ye ba wa lo ma nlo e dagiri lo ma je aje lo bi e dagiri ibi ki bi to ba ti ri e dagiri le ye aje ti sole sibe iye aje a ma sole so bi ase e dagiri oni we o ase e dagiri aje oni we o ase e dagiri aje oni we o ase e dagiri o ya to si e dagiri aje oni oni won laye ase gbogbo ti mo wule ni ara ro awu ise ara ase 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 congratulations bele adura je ni mo fi adura mo fi sadura bele mo tin ji je bo baba ma se la se pe bisi oloke bisi oloke show awa la ni show ti wa ni e ma wo e ma yi ku nbe Remy Adebayo Shitabe ome ko pataki ome ko aro mi sale pelepe be ni nilu eko wa ina ni bisi onoge show awon te ma gbadun le baba pade be e ma wo don't touch it there.